Hello, everyone. Welcome to Tony Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. A máa wá ṣe analysis tó máa gbá ski lórí document ọ̀ràn documentary ọ̀ràn tí Dorcas ṣe. I think she's getting something wrong. Dorcas, let me talk to you. You are getting it all twisted. Maybe you are confused. Or are you guilty of anything? That is mine. Let me ask you that question. You are getting it all mixed up. Like, has anyone accused you of not giving Iyabeji accommodation and then taking it away from them, and where she died eventually? Is anyone saying that at some point Iyabeji called into your show? I am going to come and expose that. That was planned. It was a premeditated calling on Iyabeji, and I'll tell you why. Let me come back. That phone call was a premeditated one. You orchestrated it. It was planned for her to call him into your show. Nobody has accused you whether you give them food or not. No. Are you deaf or something? Is your brain working backward? Are you still living in 1900? What we are asking you is accountability of what happened to the person that you promised heaven and earth under your care. Is that simple? It is that simple. You see, this documentary is not going to save you from giving account of what has happened to her. No. You are only going to use that one to get some change to feed your hungry self. Nto ma fi kini yen generate niyen, o ko ma fi pa owó bó ṣe fi ẹ̀gbọ́n bàbá Ìbejì pa owó for some time tó ní kó máa ṣe show, because your page is monetized. You are going to earn some coins from it. That's the whole essence of that documentary. It has not addressed what everybody is asking you. Kí ló ṣe? How is that difficult for you to come and answer? Hello, my darling, Dorcas. How is it difficult for you to come and answer what has happened to Iya Ibeji under your foundation? Pé ẹ wá kun filters ojú gbogbo wọn, ẹ kó àwọn ọmọ jọ papọ̀ sínú photo. That is not what we are saying. We even have a better picture than what you show. Hello, Dorcas. Olowoshibi has better pictures than what you have shown in that documentary. Wàá rí pé o filter ogbojú àwọn ọmọ yẹn ní ti fi filter balẹ̀ ayé wọn jẹ́. When those little girls came to Olowoshibi's house, do you understand? Wọ́n fi filter ya photo wọn tó fi kúrò. It was the way she cleaned them up and she took them back to their family. What happened to Iya Ibeji? Kí ló ṣe Iya Ibeji? Ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Not all this kìíní kan in January of 2023. No, not 2023. It's not 2023 ló kọ́kọ́ ní contact pẹ̀lú wọn. No, I am going to be proving you wrong in my analysis. Mi ò ní lo eléyìí so that màá lè máa show time and date. I won't use this one. As a matter of fact, I will do it on extra. I'll do it on our extra page. I won't use the TV so that I'll be able to show pictures. Dorcas, go and answer to the Nigerian police. If you like,
say that you have built them a house, you will still give account of what happened between you, Iya Ibeji, and the family. If you like, go and put the twins, go and put them in a kindergarten and say that you finance their elementary to university level. No. A life is lost. What happened to her? That is the question. What happened to Iya Ibeji under your care, under your foundation? The last time we heard about her was in October when you brought her on Facebook to come and do what? To come and buy Olowo Shibije. Ṣùgbọ́n ojú ìyá ẹ ni wọ́n bàjẹ́ níbẹ̀ nínú that sham interview that you brought her on Facebook to come and do. Ọmọ yẹn tọ́lẹ̀là, ó fi Ọlọ́run búra. Tá àti ẹ̀ mọ̀ pé the last time tá a máa gbóhùn Ìyá Ìbejì níta gbangba nìyẹn. Ó tọ́lẹ̀là báyìí, ó fọlọ́run búra. Ó ní kóun má parọ́. Ó ná lọ́wọ́ ṣíbí ṣìkẹ́ òun. Ó tọ́jú, ó ní tó bá lọ látàárọ̀ tó bá lọ, á dáná fún àwọn ajẹun káwọn tó sùn pé kò sí bó ṣe lè rẹ̀ tó. Dorcas, can you do that? Dorcas, I ask you again, can you do that? Can you give such gesture to someone you are not going to be benefiting from? I ask you. Ṣó o lè ṣe irú oore bẹ́ẹ̀ yẹn? That cannot even look after your only child. Ló fẹ́ look after ọmọ lọ́mọ. Ṣó o lè ṣe irú oore bẹ́ẹ̀ yẹn fún yàn? Ìbéèrè ò fàjà o. Oh, so okay, I like this thing that is moving to support the ongoing case. I like it. That is what is scrolling on the screen now. So if you want to support the ongoing case, ẹ máa rí kíni message tó ń move lórí screen yẹn. Those are the accounts to pay into to give your support. So Dorcas, tí address tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, mi tí ṣe ṣe o. À ń padà bọ̀. À ń padà bọ̀. Bá ní fún wọn, ìwọ wàá fún yàn ní Dorcas, wàá fún yàn ní 100,000 lóṣooṣù. Dẹ̀ ní rí screenshot ẹ̀ ní ìwọ tó jẹ́ pé pẹ́pẹ́ dẹ̀mù ti balẹ̀ ayé ẹ̀ jẹ́. Ìwọ tó kó 100,000, mílíọ̀nù 100,000, ìwọ tó kó 10,000 péré fún nígbà tẹ́ lọ dump ẹ̀ sọ́dọ̀ yẹ 10,000 péré. Ó máa ya fọ́tò ẹ̀, ó máa ṣe fídíò ẹ̀ níbi tí yẹn ti ń ka owó. Àbẹ́ 10,000 péré nígbà tẹ́ ti gbé lọ láti bí ọdún méjì nígbà tẹ́ fẹ́ lọ jà sọ́dọ̀ ìyá ẹ̀. Ẹ kó 10,000 fún owó deportation àbí deportation. Ó máa ṣe fídíò ẹ̀ 100,000 tó wá náà fún wọn lóṣooṣù. Fọ́tò ẹ̀ ò dá ojàre ọmọ yìí. Fídíò ẹ̀ dà. Tẹ́ bá tiẹ̀ wá ní pé lo account ọwọ́ lẹ̀ ń lò. Fọ́tò tẹ́ fi ibi tẹ́ ti ń kó fún wọn pé this month we are in Iya Ibeji house to give them their palliative for the month of February, for the month of March 2022. We are in Iya Ibeji house. This is Iya Ibeji. This is the twins. We are here to give them 3,000, 5,000, 1,000, 100,000 for their palliative, for their feeding for this month. Where is the video? Show wine issue ni Dorcas. Dorcas, show wine issue ni. Ìwọ tó jẹ́ pé tí aáyán bá rọra fò níwájú ẹ̀ bá aáyán tó bá máa wúlò fún ẹ ní in future láti wá fi jà. Wàá capture ẹ̀. Wàá capture ẹ̀. Aáyán ni mo sọ, aáyán kókò rọra fò kọjá níwájú ẹ̀ báyìí. Tó bá máa wúlò fún ẹ láti jà in future, wàá capture ẹ̀, ò ní jẹ́ ó lọ. Wàá ti gbé pamọ́. Sórí gbogbo òṣì tó gbé sínú documentary yẹn, fáfáfá fáò, odò bùrọ̀, ìyá súré, ìyá fẹ́rí olódò, pálapàlapàla. Ó ti fẹ́ẹ̀lì bẹ̀.
ojú ẹja ló gbà. Ojú nǹkan bí ẹ̀kọ́ ló ṣe ṣàlàyé. Kí documentary yẹn dé 1 million kò lè nítumọ̀. Kó dé 1 million kò lè nítumọ̀. Jẹ́jẹ́ wọn ni wọ́n gbélé àlàpà wọn. Because you want to use them to raise fund or you want to use them to fight your battle on Facebook. O lọ gbé wọn kúrò nínú comfort zone wọn. You took them into a place that is far, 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 far away from the city. As if that was not enough. Nígbà tó tún gbé wọn dé, tó ṣe fídíò pé Ìyá Ìbejì house here, we are bought them chair, we are bought them gas, we are bought them table and chair, we are bought them iná panápaná, they are here, we are post them here, this is our photo at the background here, we are kíní kan here. Báwo ló ṣe wá kúrò ńbẹ̀ yẹn, Dorcas? Níbi tó gbé wọn lọ ní last year. Báwo ló ṣe kúrò ńbẹ̀ tó wá jẹ́nú ilé àlàpà ní Ìyá Ìbejì kú sí? At what point ni o gbé Ìyá Ìbejì kúrò nínú ilé yẹn? Kí ló ṣẹlẹ̀? You are not addressing kíni. You are not addressing the public yet. We can confirm that you at one point you have a contact with them. Láti 2022 April from Alágbọ̀n. Nígbà tó gbé wọn láti bẹ̀ yẹn ní Alágbọ̀n yẹn, ibo ni wọ́n lọ? Because it was from that point ló promise wọn ní oríṣiríṣi. But because ẹ fẹ́ lo family yẹn láti bá ọlọ́wọ́ ṣíbí jà, láti bá orúkọ ọlọ́wọ́ ṣíbí jẹ́, ó wá gbé wọn padà wá ní January of 2023. Tó sọ pé Ìyá Ìbejì call into your show. How did she get your number in the first place? Hello? How are you? How did Ìyá Ìbejì, a bloody illiterate, someone who does not even know how to operate a phone, how did she get your number and how was she able to come and contact you while you are on live chat? Ṣé béèrè ò fàjà? That was an orchestrated plan. You pre-planned it. You pre-planned that calling. Nínú calling yẹn gan at the background, ẹ rí wípé wọ́n ń sọ ọ̀rọ̀ sí Ìyá Ìbejì lẹ́nu because ọ̀rọ̀ ẹ̀ ò flow. Gbogbo ìgbà yẹn wọ́n ti package bí wọ́n ṣe fẹ́ rán ọ lọ́wọ́ ṣíbí lẹ́wọ̀n. Hello? Wọ́n ti ń package bí wọ́n ṣe máa parọ́ ọmọ pé ó jí ọmọ gbé ni. So that àwọn yẹn tọ́lọ́pàá bá bèè lọ́wọ́ ẹ̀ pé báwo làwọn ọmọ yìí ṣe wá dé àkàtà títì ẹ̀? Á ní pé òun ṣe show níjọ́ kan ni ló bá pè wọlé sínú show òun lélẹ̀ evidence yẹn lélẹ̀. Hello? Ibi tó já sí fún òun gan òun kò rò tẹ́lẹ̀. Ibi tí ọ̀rọ̀ yìí já sí fún Dorcas kò rò. In a 100 years time to come, tó bá sọ pé ibi tọ́rọ̀ yẹn máa já sí fún lélẹ̀ yìí, á ní pé ẹ tú dànù. Dorcas máa ní ẹ tú dànù pé ní kíni ṣé n ta ti package. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Nítorí pé iṣẹ́ ọwọ́ Dorcas àti ìrònú ẹ̀ sáwọn ọmọlàkejì ẹ̀ kò dáa. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ fún Dorcas. Torí òun go òróró àwọn tí wọ́n ṣàánú àwọn family yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Jẹ́jẹ́ wọn ni wọ́n jókòó wọn sí ibi tí wọ́n ti lè afford rent. Ó fi life taste wọn ní ẹnu, ó fi kàn wọ́n ní orí ahọ́n téńté, and then you're shocked lẹ́sẹ̀ wọn all of a sudden. You now want to return them back to their status quo níbi tí wọ́n ti bẹ̀rẹ̀. Do you know what can do to people's mental health? Hello? I am going to school you.
èèyàn tí ò rò wípé òun lè gbélé túláàsì láyé òun, àwọn tí wọ́n rò wípé àwọn ò lè gbélé túláàsì tó yẹ pé ilé face me I face you, ilé àbẹ́tẹ̀ ni wọ́n ń gbé láyé wọn, tí wọ́n rò pé àwọn lè gbélé ibi tí wọ́n gbé, wọ́n wá gbénú ilé yẹn. According to you, only 3 months péré ni wọ́n fi wà under your care, under your foundation. So for 3 months that you come and show us on Facebook wípé ẹ gbalé fún wọn ní March of 2023. March of 2023 tó gbé wọn wá tó ní this is the Iya Ibeji house. Yeah, give them house, give them accommodation, give them table and chair, their bed, their kìnìkan, tó gbé wọn wá. You said they were only under your foundation for 3 months. So let me count my finger. March ló gbé wọn wá tó ya photo tó ṣe video yẹn. So mi pé March, April, May of 2023. Hello? Of 2023 lẹ gbé wọn wá ni wọ́n ti kúrò under your care, àbí? But you uploaded another video in October of 2023, my dear. Only Iya Ibeji and the twins are doing well under your foundation. Ọ̀rọ̀ ẹ̀ ń takora wọn, and that shows you are guilty of a lot of things. Gbogbo ohun tó ti sọ tẹ́lẹ̀ wọ́n ti bẹ́ẹ̀ kó pamọ́. Ohun tó tún wá ń sọ ńsìn náà wọ́n á tún máa bẹ́ẹ̀ kó pamọ́. Ohun tó máa fún àwọn ọlọ́pàá láyé àti ṣiṣẹ́ wọn gidigidi nìyẹn, because ọ̀rọ̀ ẹ̀ ò jọra wọn, ọ̀rọ̀ onírọ́dẹ̀ ni ò kì í jọra wọn. Ẹni tó bá ń pa irọ́, ọ̀rọ̀ ẹ̀ ló kì í jọra wọn. A máa padà wá gbogbo ọ̀rọ̀ yìí, a máa play skit tó ṣe, torí skit lèmi máa pè. O ṣe skit ni o fẹ́ pawó, o fẹ́ jẹun. At least o lè ṣe ṣáàtì lọ́wọ́ yìí. O fẹ́ pawó, o fẹ́ jẹun. Oúnjẹ ló fẹ́ jẹ látara òkú Ìyá Ìbejì. O fẹ́ pawó ni. Ṣó ti yẹ? Tó bá ti pa owó tán, àwa ń padà bọ̀. Má padà wá ọ̀sán ni máa fi ṣe kí n lè ní energy dáadáa. Tílẹ̀ bá ti ṣú iṣẹ́ ti mọ̀, engine máa fẹ́ máa shut down. A fẹ́ sùn nìyẹn. Má padà wá ní ọ̀sán tí gbogbo àwọn Amẹ́ríkà, US, Canada, Australia, gbogbo yín tẹ́ ti jí ẹ pàdé mi ní orí ìkànnì kejì tá a jọ wà yìí. Ọ̀rọ̀ onírọ́ ni kì í dọ́gba. You have something to say. You know a lot about what happened to Iya Ibeji, and you have not addressed it yet. Òun try láti cover her sí ẹ ti fẹ́ ṣe níṣe òkú ọmọ tí ò lé níyàn, ọmọ tí ò nẹ́ni tó máa béèrè ẹ mọ̀ wípé ibi tó máa já sí fún yín nì. Ntẹ bí ẹ pé bí ìgbà tó máa já bá kú téèyàn kàn máa tùwé ẹ, ntẹ fẹ́ ṣe tẹ́lẹ̀ nìyẹn. Tó bá ní ọmọ ajá kú téèyàn kàn máa sọ dànù tó máa lọ bẹ́ẹ̀rì ẹ̀, ntẹ fẹ́ ṣe nìyẹn. O ò mọ̀ wípé ó máa débi tí wọ́n máa pariwo lé ẹ lórí. Bó bá jẹ́wọ́ náà nǹkan ṣó ní pariwo ni lókìlé olórí burúkú. Tó bá jẹ́wọ́ náà ni ṣó ní pariwo ni. Ọ̀rọ̀ tí ìjà sí kú fọmọ lọ́mọ, o ti pariwo lé lórí, o ní wọ́n fẹ́ ta ọmọ ẹ̀. O ti pariwo lé lórí, ó wá já síbi tó já sí ìṣó ní ká dákẹ́ ni. Ò lè dákẹ́, wàá ṣàlàyé nǹkan tó ṣe under your watch. Gbogbo owó tẹ́nẹ́ ẹ fún. We care for Iya Ibeji, I give them 100,000. Ẹ gbé evidence ẹ̀ síta. Ta ló ń gbé lọ? Ta lẹ̀ ń rán? Fídíò ẹ̀dà, fọ́tò ẹ̀dà. Fọ́tò ẹ̀dà ta lẹ gbówó fún ń tà ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Nígbà tí Ìyá Ìbejì bí tẹ́tí máa mọ̀ pé phone call yẹn wà orchestrated, it was a pre-planned phone call tí wọ́n gbé fún Ìyá Ìbejì.
tó ní kí ìyá ìbejì pè wọlé, ẹ rí wípé ebi ni ìyá ìbejì ń tẹnu mọ́, ebi ni ìyá ìbejì ń sọ nínú ibẹ̀ yẹn, ṣùgbọ́n lókìlì nítorí òun fẹ́ fi wọ́n jà, ó ní pólíbáàgì ṣe ọwọ́ lọ́wọ́ ṣíbí ni pólíbáàgì wà, gbogbo owó tó wá kó fún yín gbà yẹn ó wà lọ́wọ́ ṣíbí, ṣó wá wà lọ́wọ́ ṣíbí ni. Ìyá ìbejì ní ebi ń pa òun, ohun tóun fẹ́ fi wọ́n ṣe, ó fẹ́ fi wọ́n jà, ohun tóun gbájúmọ́ nìyẹn, torí at that point they were already planning to send ọlọ́wọ́ ṣíbí to prison. Ọ̀tọ̀ ni tí ìyá ìbejì ń sọ, ó ní ntẹjọ sọ ni pé kó pè wọ́n lé pé bí ń pa àwọn, tí ìyá ìbejì dẹ̀ fẹ́ àdírẹ́sì nìyẹn at that moment. Ṣùgbọ́n torí pé òun fẹ́ fi wọ́n jà, ó fẹ́ fi wọ́n ṣe iṣẹ́ ibi, ó wá ní owó yẹn, àwọn owó tẹ wá gbà yẹn ńkọ́, ẹjọ́ lo èlò lówó o jàre, èlò lówó tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n kó owó yẹn fún wọn, let's now even say that wọ́n kó owó fún wọn, owó tí wọ́n kó fún wọn tó jẹ́ 350,000 látọwọ́ Jókòó Tádé, within 3 days bàbá ìbejì ti ná dé maybe 100 and something, tí ìyá ìbejì ohun tó fa ìjà wọn ni wọ́n tí wọ́n fi dé, bàbá ìbejì bẹ̀rẹ̀ sí ní dole out owó, ó ń há owó ní bíi dàrúṣà, ó ń há owó bíi dàrúṣà ni, ohun tó kù tó gbé dé police station bí 150 something thousand within 3 days wọ́n ti ná tán. So 150,000 as at 2022 April tí wọ́n lọ tó ti kó lọ́wọ́ ṣíbí, wọ́n dẹ̀ kó 150,000 yẹn fún wọn. As at January tí wọ́n dọ̀kásì ni wọ́n pè wọnú inú ṣú ẹ pé bí ń pa àwọn, ṣé èèyàn ò ti ní ná 150,000 tán tó bá jẹ́ pé owó yẹn tiẹ̀ wà lọ́wọ́ wọn. Mọ̀ pọ́pọ́lú ẹ kúrú, àfi kó jà, kó sọ́pọlọ, kó ṣe kà, kó bá yé àwọn èèyàn jẹ́, that is what you have in your brain, you don't think. Owó téèyàn fi ṣòwò, owó téèyàn fi ń ṣe òwò gan, wàá fowó dá business sílẹ̀, o ò ní rí profit ìgbà máa lọ́lẹ̀ within a year. Kàmáì tí wàá sọ pé àwọn tí wọn ò níṣẹ́, wọn ò nábọ̀, wọ́n wá kó 150,000 ibi tí wọ́n ná owó wọn dé, wọ́n wá kó fún wọn for a whole year. Ṣé èèyàn ò ní ná 150 something thousand tán téèyàn ò ṣiṣẹ́ sórí ẹ̀? Ìbéèrè ò fàjà Dorcas. Bọ́n nítorí pé nǹkan tí wọ́n fẹ́ fi wọ́n ṣe, ibẹ̀ ló concentrate lé. Ṣé pólíbáàgì yẹn ó wà lọ́wọ́ ṣíbí, ṣọ ẹjọ́ àwọn akọ́wọ́ fún yín, wọ́n ti ná gbogbo owó tán. Ìyá ìbejì ebi ń pò òun. As at that time, ìyá ìbejì was under your care. You were not giving her attention. You only want to use her to fight. You want to use her to do evil. Láti wá parọ́ máwọn olóore ẹ̀ ń tó fẹ́ lò fún nìyẹn. Good morning ma. N tó fẹ́ lò fún nìyẹn, kó wá takò àwọn olóore ẹ̀, ẹ parọ́ mọ́ wọn, tẹ bá ti ṣe dáadáa, a máa kọ́lé fún yín, a máa ralẹ̀ fún yín, a máa ra mọ́tò fún yín, a máa ṣe kinní kan fún yín. N tẹ fi promise ilé ayé àwọn people yìí nìyẹn. Dorcas. Ṣùgbọ́n Ọlọ́run tí ò kì í sínbi rúdurùdu, Ọlọ́run tí kì í sínbi àbòsí, bó o ṣe ń gbé ló ń lulẹ̀, bó o ṣe ń dì í ló ń túká mọ́ ẹ lọ́wọ́, nítorí wípé ìyá ìbejì fúnra ara ẹ̀ ló gbé wá, tó fẹ́ jẹ́ kó wá takò ọlọ́wọ́ ṣíbí. Fúnra ara ẹ̀ ló gbé wá, kì í ṣe pé bóyá èèyàn kan ló kúkú gbé wá. Fúnra ara ẹ̀, nítorí ó fẹ́ fi ṣáìnì náà ni. Ìyá ìbejì, ẹ jọ̀ọ́ báwo lọ̀rọ̀ kinní yẹn ṣe rí, pé ní ẹ má parọ́. Ìyá ìbejì dẹ̀ sọ ohun tó wà láàárín ẹ̀. Ó ní kò sí bó ṣe lè rẹ ọlọ́wọ́ ṣíbí tó bá lọ látàárọ̀ tó bá dé.
àwọn á dáná fáwọn á dẹ̀ rọ àwọn ọmọ òun ní oúnjẹ. Dorcas, ṣó lè ṣe é? Ẹni tí ìwọ ò bá lè rí jẹ lọ́wọ́ ẹ̀, tí ò bá lè rówó lọ́wọ́ ẹ̀, tí ò bá wúlò fún ẹ, Dorcas, you can't go to that length looking after someone else. Ìwọ tó ń gbàgbé birthday ọjọ́ birthday ìyá ẹ̀ ló fẹ́ rántí ẹni tí ò tó jẹ́ pé bùkátà ni fún ẹ. Ṣó lè ṣe ohun tó lọ́wọ́ Ṣíbí ń ṣe yẹn? Tí ò wò wípé ẹ wò kì í ṣọmọ mi, ẹ ń ṣe bí mi mọ̀ yín rí, mo ti lọ látàárọ̀, ó ti rẹ̀ mí, bóyá ẹ lọ bu gàrí kẹ́ mu. She can do it, but she didn't do it because her intention towards these people and the twin is genuine. Ìwọ ló lọ manipulate àwọn people yẹn because you want to use them to fight. So sọ fún wọn pé kán sọ pé bàbá ìbejì ti sọ, torí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n ní wípé ó ní Ṣọlọ́wọ́ Ṣíbí, ó ní pé ó gbà wọ́n lọ sí hospital lóòótọ́, ó wá sílé àwọn, alẹ́ ọjọ́ yẹn àwọn jà, àwọn ṣe kíní, àwọn lọ sí Ìgàndò, kíní kan. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló wá sọ fún ẹ pé Ọlọ́wọ́ Ṣíbí fẹ́ ta ọmọ òun? Ó ní Dorcas. Ta ló sọ fún ẹ? Kì í ṣe pé bàbá ìbejì fúnra rẹ̀ ló rí wípé wọ́n fẹ́ ta ọmọ. Ta ló wá sọ fún ẹ wípé wọ́n fẹ́ ta ọmọ ẹ ni? Ó ní Dorcas ló sọ fún àwọn. So tó ti program sínú ọpọlọ àwọn people yẹn because you want to use them as a tool to fight. Tó remain even though those people do not have the evidence to say that wípé tòótọ́. Bàbá ìbejì ò lè sọ wípé during the period tí Ọlọ́wọ́ Ṣíbí àti ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ fi wà lọ́dọ̀ Ọlọ́wọ́ Ṣíbí, kò lè sọ pé òun ò rí ìyàwó òun lójúkorojú. Kò lè sọ pé òun ò rí ìyá ìbejì. But tó ti program sínú brain wọn, ó fẹ́ fi wọ́n jà, ó fẹ́ fi wọ́n rán ẹlòmíì lọ sẹ́wọ̀n. That is what remained in those people's head. So they were not seeing all the sacrifices Ọlọ́wọ́ Ṣíbí was rendering to them. Tó ti sọ fún wọn ni pé wọ́n fẹ́ gbé ọmọ yín tà ní o, wọ́n fẹ́ gbé lọ tà ní o. Tó remain nínú ọpọlọ àwọn people yẹn nìyẹn. Tó remain nìyẹn. But àwọn tó jẹ́ intelligent bodies, they were able to pin out pé okay, wọ́n sọ fún yín ni, kò ṣe pé bóyá ẹ rí. Sórí gbogbo documentary yẹn, tó bá ti fi pa owó, àwọn owó ìbànújẹ́, owó ẹkún tó ń pa lórí Facebook, gba station lọ kó lọ ṣàlàyé. Go and tell them all this. Mo sọ fún ẹ wípé èèyàn ò bá ṣe 5 million charity, ìjọ́ tó bá ti ṣe èyí tí ò dáa, wàá ṣàlàyé ẹ̀. Ṣebí ìlú òyìnbó ló ń gbé. Wàá ṣàlàyé ẹ̀. You will give account to the government. Ipe okay, maybe it was an accident, or maybe she was sick under her foundation, and maybe she was kíní kan. You will explain. Explanation yẹn ni wọ́n bí ẹ tó wá ń lọ from pillar to post, tó ń ro ẹjọ́ tí ò bá kún gbé, ẹjọ́ tí ò lọ́pọlọ. Ẹjọ́ tí ò síná níbi, ẹjọ́ tí ò sí sense. From 19 kíní kan, ìyá ìbejì call into my chat. Báwo ni ìyá ìbejì ṣe ní nọ́mbà ẹ̀? Hello, how did she get your number? How did she get your number? Okay, ó ní through of bàbá ìbejì. How did you know bàbá ìbejì? Báwo ni wọ́n ṣe mọ bàbá ìbejì tí bàbá ìbejì fi ní nọ́mbà ẹ̀? How many people níbi tó ti náà ń ṣe destiny destroyer show, destiny taker show, èèyàn mélòó ló ń pè wọlé tó ń gbé kọlù wọn? Àti náwọn tí wọ́n wá sínú inbox ẹ tó lé wọn dànù. Ṣùgbọ́n tẹ́ bá ti fẹ́ ṣe oore wàyà mi wò,
Oore kárí mi, oore ẹ̀dẹ. Ẹ wá lọ pe Pàsó, ẹ pe Kollington, ẹ ní kó wá kọrin, kó wá ṣeré fún yín. Buy one, take one. Give one, take one. Oore tẹ́ ń ṣe nìyẹn. Oore tí ò sọpẹ́ nínú ẹ̀. Gbogbo àwọn tó gbé síta, Madam kìnìkan, we are here, we are open shop here. Ẹ jọ̀ọ́ ẹ padà lọ síbẹ̀ lọ́dún yìí. Ìbéèrè ò fàjà, ẹ padà lọ, because you didn't succeed at any of those empowerments that you are doing. Ẹ padà lọ lọ́dún yìí. Ẹ lọ bá wa ṣe show. Oh, Madam Kelegbe that we open shop for last year. We are in the shop here today 2024, May, XYZ May 2024. We are in the same shop. Our shop has multiplied. The shop is now going bigger. The shop, olórí burúkú ni ẹ. Nǹkan bí ẹ ò tí àdírẹ́sì ẹ. Kí ló ṣe ìyá ìbejì? Kí ló ṣe Folúṣọ́? Ṣó mọ̀ bí ara Folúṣọ́ ò ṣe yá àbó mọ̀? Nígbà tí Folúṣọ́ kú, ta ni wọ́n kọ́kọ́ pè? Ṣé wọ́n pè ẹ́ nígbà tí Folúṣọ́ kú àbí wọn pè ẹ́? Yes or no? Okay, ìgbà tí wọ́n pè ẹ́, kí ló ṣe? Nígbà tí wọ́n wá sórí Facebook, báwo ló ṣe sọ̀rọ̀? Did you talk like someone who is in the know of Folúṣọ́'s whereabout? No, you did not. You spoke like you've never spoken to them. O address ẹ bẹ́ẹ̀ ni pé láti 90 gbọgbọrọ ló ti bá wọn sọ̀rọ̀ gbẹ̀yìn pé what are they talking about? So ọ̀rọ̀ ẹ ó ní bá nínú, ọ̀rọ̀ ẹ ó wà questionable. Ìhùwàsí ẹ ó nídìí kí wọ́n dig ẹ to the last, kí wọ́n fi investigate it. You are hiding from something. You are trying to cover something. Torí bí bàbá àbèjì ṣe sọ lọ́hùn, wọ́n ní bí kíní yẹn ṣe ṣẹlẹ̀ gbà, ìwọ ló pè, ìwọ dẹ̀ ló rán èèyàn wá bá wọn. Ṣùgbọ́n nígbà tó máa wá gbọ́, nígbà tí Lẹ́gbàá tú ọ̀fọ̀ yẹn, tó ní ìyá àbèjì ti kú, ó sọ̀rọ̀ bí ẹni tí ó mọ̀ nípa ẹ̀. Ó sọ̀rọ̀ bíi pé no, those family, they stopped to be in our care since 19 gbogboro. No, we dump them, we leave them with their family. They are in their family hand. We don't have anything to do with them, with their family. By myself and thyself, we drop them to thyself and thyself. That was how you addressed it. Oh, sọ fáwọn team ẹ wípé, oh, you are in the know, and we are sorry to have lost Ìyá Ìbejì. Yes, she's been sick for a while. You didn't. You want to cover something there. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń try láti cover? If truly, you are not guilty of something. Yes, I was told about her demise this morning. It's so sad for us to have lost her. I am in the know. We are quite aware about it. Also, yes, she has been healed for and she has been taking medication, but unfortunately, we lost her. And it's you ba mọ̀ nípa nǹkan bó ṣe máa sọ nìyẹn. Ṣùgbọ́n torí pé o mọ̀ nǹkan nípa ẹ̀, tó dẹ̀ fẹ́ cover up, tó fẹ́ fọwọ́ ọlá gbá wọn family yẹn lójú, òun lọ̀rọ̀ ẹ̀ ò ṣe dọ́gba. You came online to pretend like you have never spoken to them. O ní pé 3 months péré ni wọ́n lò under your foundation. O gbélé fún wọn ní March of 2023. Tó bá jẹ́ 3 months ni ó mì pé wọ́n kò lọ́ndà ẹ̀ ní June of 2023. Kí ni fọ́tò àti fídíò Ìyá Ìbejì wá ń ṣe ní orí péjì títí ẹ ní October of 2023? Tó bá jẹ́ 3 months péré ni wọ́n lò under your care. Something is definitely wrong. Something is fishy.
and you will not go without giving account of what happened to that lady. You will not go until you say something. Kí ló ṣe ǹtọ́ bí ẹ nìyẹn? Kí ló ṣe? You are the one that took her over into your foundation, promising them heaven and earth. You promised them so much. Nígbà tó wá kúrò lọ́ndà foundation ẹ̀ tó gbé wọn nínú ilé agbolé tó ń gbé pẹ̀lú ìrọ̀rùn àtòun àti ìyàwó ẹ̀ tó gbé wọn lọ sílé túláàsì. Oní 3 months ni wọ́n lò ń bẹ̀, ó lé ọkọ jáde, ó lé dànù. Ibo ló wá dá wọn padà sí? All these things can take a toll on someone's sanity. All this can take serious toll nínú ọpọlọ èèyàn. Ó lè depress èèyàn. Ẹni tẹ́ ẹ ti gbé lọ sí ilé flask, tẹ́ wá tún wá dá padà sílé àpàlà. Òun náà nẹ́jẹ̀ lọ́rùn tí ò bá tiẹ̀ lówó. Ẹ̀jẹ̀ tó ń rànù lára tiẹ̀ ló ń rànù lára òun náà. Are you with me? Ẹ̀jẹ̀ tó ń ràn lára Dorcas ló ń ràn lára ìyá ìbejì. So gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, there will be moment of ipe ibì kan dẹ̀ là ń gbé tá à ń gbádùn tá à ń ṣe kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àtúntí wá pa. It can affect her mental health. It can. Gbogbo eré tó ń sá, not that you really care about Baba Ìbejì. Oh, care. You don't even give 2 fucks about him. But why you are so concerned about pé kí wọ́n rí this Baba Ìbejì ni pé ẹ fẹ́ túnṣẹ́ tò. You don't give 2 fucks about him. But your concern ni pé ẹ ṣáà bá wa release ẹ ká túnṣẹ́ yẹn tò sí ní brain, ká tún tò sí lọ́pọlọ. Torí iṣẹ́ ti já, ó dẹ̀ fẹ́ kó jẹ́, ó fẹ́ jẹ́ kó já. Eré ohun tó ń sá ni ẹ̀ kì í ṣe pé bóyá o really care about him. Kì í ṣe pé bóyá o care about him pé bó ṣe wà lẹ́wọ̀n yẹn ò tẹ́ ẹ lọ́rùn. Kí iṣẹ́ ti tiẹ̀ má já ni kó ṣáà máa cover track ẹ lọ. Kó máa cover, kó máa bù ẹ́. Tí wọ́n wà all about rẹ̀ kì í ṣe pé bóyá kò bá lo bá gbàgbé ẹ̀ síbẹ̀. Kò ká ẹ, kò rán ẹ, o rán wọn iṣẹ́. O rán wọn iṣẹ́ o, ṣebí ìwọ ni Dorcas. O rán anybody iṣẹ́ o. Iye ọdún tó bá wùn Bàbá Ìbejì kó fi wà ń bẹ̀. Kó ṣáà fún ẹ ní 1 minute of his time. That's all you are. Kó fún ẹ ní 1 minute of his time. Kẹ́ lè túnṣẹ́ yẹn tò. Kí lẹ wá ti wá bá wọn sọ? Kí láwọn nǹkan tó wá béèrè lọ́wọ́ yín? Kí lẹ wá sọ? Kí ni tó wá ń bá yín? Kí ni tẹ́ ti wá sọ nísìn? Okay, kí ni tó wá kí ni tó fẹ́ tó ń wá nìyẹn? Just one on one. Hello? One on one tó fẹ́ béèrè, ó fẹ́ get update. Kí ni tẹ́ wá ìgbà tí kí lẹ wá bá wọn sọ nígbà tẹ́ yẹ mọ̀ pé nígbà tá fún yín nílé nígbà yẹn. Tá fún yín nílé nígbà yẹn. Ní ilé túláàsì tá fún yín. Ṣé ẹ rántí? Ṣé mọ̀ pé nǹkan tẹ́ ṣe nígbà yẹn ló jẹ́ kémi lé yín kúrò nínú ilé túláàsì yẹn, ṣé mọ̀? Ẹ̀yin náà máa ní okay, ìgbà tẹ́ wá kúrò nílé túláàsì yẹn, ṣé ẹ mọ̀ yí pé gbogbo eré ohun tó ń bá ká nìyẹn. Eré ohun tó ń bá ká nìyẹn, kò care about nobody. The better tí Taofiki alátẹnujẹ, the better he knows wípé Dorcas will give a fuck about them. I mean, the earlier for him, the better. Tó bá mọ̀ wípé ó ṣì ń lo àwọn láti fi clean shit títí ẹ̀ ni, the better for him. Dorcas ò rán èèyàn iṣẹ́ tó bẹ́ẹ̀ yẹn. Ibi tó bá ti ń rí jẹ, ibi tó bá ti lè fi ṣe bí ẹni pé pẹ́pẹ́ dẹ̀mù, ibi tí ó bá ti lè ṣe bí ẹni pé okay,
òun ráyé gbé ayé dùn fóun bí irú kéèyàn fẹ́ lọ sọ́dọ̀ àwọn baba Ìbà Gani Adams àrò àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn gathering àwọn nǹkan tóun kò gbogbo ẹjọ́ gọ́tà dọ̀tí yẹn kò kàn ṣùgbọ́n dìdìrìn ní Taofiki dìdìrìn ní wo ohun ìyá àbèjì wà ń bí tó búyà láyà ẹ̀ síbi ìyẹn Taofiki olórí burúkú ni bàdá Taofiki olóṣì ni bàdá Taofiki márúwá ni bàdá Taofiki ń wá márúwá àgàndò ni bàdá Taofiki ó wà ń bí olórí burúkú Taofiki Taofiki ohun tiẹ̀ náà wà ń bí ibi tí wọ́n tó ti ń sọ pé gbogbo bó ṣe gba owó nínú 350,000 tí Ẹlẹ́dẹ̀ Ọlábánjí tó kọ́kọ́ kó fún wọn nínú 500 àbí 700 tó dìú fún ìyá ìbejì 350 nìyẹn kó lọ sí zone 2 gbogbo iye tí bàbá ìbejì fún Taofiki tí Taofiki gbà nù ẹ̀ ìyá ìbejì ohun ẹ̀ wà ń bí tí ìyá ìbejì sọ. Ó lóun ní láti yọ̀ǹda owó yẹn fún bàbá ìbejì àti fámìlì ẹ̀ kó má dàbí pé òun ìyàwó òun gbó wọn lẹ́nu at a point. I will look for the voice. Ó lóun ní láti padà yọ̀ǹda owó yẹn fún wọn torí Taofiki náà ó wá yọ síbí. I will look for the voice note. Maybe by the time I'm coming back, I will be playing it. Ọwọ́ ọlọ́pàá tí owó yẹn padà wà, I will play it for you. Ohun ẹ̀ wà ń bí. Because the case is still ongoing. The ọlọ́pàá that is in charge of the case, the domestic violence woman, needs to give her own report. She needs to also give her own report. Ó dẹ̀ pé ọlọ́wọ́ ṣíbí. Ó ní woman ìyá ìbejì yẹn o àwọn wá wọn lọ sí ìlú wọn o wọ́n ní kò sí ńbẹ̀ o àwọn ò rí contact báyìí pé owó ẹ̀ ṣì wà lọ́wọ́ domestic violence o ẹ máa gbọ́ voice note yẹn bí. Ipe in fact òun ti dààmú pé àwọn ibi tí wọ́n sọ pé àti lè rí wọn làwọn ti wá wọn dé because the case is still open. Mi ò mọ ohun tí Dorcas rò pé bóyá ó rò pé òun ṣe eré gèlè òun ṣe tẹ́ǹtẹ́. You think you are playing. You don't know what you have dipped your hands into. Hello? You don't know what you have dipped your hands into. No. You don't know, right? Ó máa tó yí ẹ. Ó mọ tó kọ́wọ́ ẹ̀ sí. It's an official thing. Eléyìí ò ń ṣe pé agbẹ́jọ́ mi dé. Tẹ́ pé o lè sọ pé ò lọ́mọ. Until they get to the bottom of this whole thing. So woman tó jẹ́ domestic violence tó gba owó yẹn dání. Wọ́n record ẹ̀ sí under ìjọba. Wípé àwọn gba owó lọ́wọ́ lágbájá ò tí ì gbà. Bí woman yẹn bá ná owó yẹn tí ò bá lè account fún bó ṣe wà yẹn, aṣọ á bọ́ lọ́rùn ẹ̀. Because exhibit ni. Tí woman yẹn bá tọ owó bọ owó yẹn, iye tó gbà, denomination tó gbà, ọkọ̀ lẹ̀. Tó bá yọ 1 naira tó dín anything, aṣọ máa bọ́ lọ́rùn ẹ̀. Because ó ti di property ìjọba. Ilé yìí ò ń ṣòwò tó máa ń fún èèyàn pé thanks for coming. Kì í ṣòwò thanks for coming. Property ìjọba ni owó ìyá ìbejì yẹn. Is still with the government. Bọ́n torí pé Dorcas fẹ́ push narrative wípé wọ́n gba owó lọ́wọ́ ìyá ìbejì, wọn ò fún ní owó.
òun ló ṣe gbé ìyá ìbejì wá. Ìyá ìbejì ń pariwo ebi, owó tó wá fún yín níjọ́ yẹn ńkọ́? Fún yín, ó wà lọ́wọ́ ṣíbí, báwo lẹ ṣe wá ṣe? Ìyẹn ní bí ń pa àwọn iṣẹ́, má bínú pé òun kẹnu owó sí yẹn, má bínú, bí ń pa wọn. Owó èlò lowó ọ̀hún gan, àwọn wèrè tí wọ́n gan yàgbá fún, mélòó ló lè àkáǹtì fún owó igbá empowerment tó ṣe fún wọn after a year? Ìbéèrè ò fàjà. Ara àwọn tó gbé obituary ẹ̀ lọ sí ṣọ́ọ̀bù wọn, tẹ pé pàṣọ, tẹ gé kéèkì, tẹ náà ń ṣí ṣọ́ọ̀bù. How many of them can you go back to and say that pé igbá ta yà fún wọn after a year lélẹ̀? Can you do that for us? Can you do that for us? How much more àwọn tí wọn ò ṣiṣẹ́ tó jẹ́ pé wọ́n kàn depend lórí stipend tí wọ́n ń rí gbà here and there, tó wá ní pé odindi owó tí wọ́n kó fún wọn kọ́ fọdún mẹ́wàá ná 150,000 níbi tí wọ́n ná owó dé. Ọdún mẹ́wàá ni kí wọ́n fi ná 150. Ṣó lórí burúkú ni ẹni Dorcas? Ṣó ló ṣì ní ẹni Dorcas? Ṣé wọ́n tẹ wèrè mẹ́bà fún ẹni Dorcas? Kí ló ń ṣe ẹ̀nà? Kí ló ń ṣe brain yẹn? Wọ́n tọwọ́ bojú ara ṣépè fún ẹni. Kí ló ń sọ? What are you talking about? Ọ̀rọ̀ rúnrún, smelly talk. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń fi orúkọ àwọn èèyàn sí. Ṣé tí owó ò bá sí lọ́wọ́ ìjọba, ọlọ́wọ́ ṣíbí wí sí dàpọ̀ owó wà lọ́wọ́ ìjọba? Ṣé tí owó ò bá sí lọ́wọ́ ìjọba, ọlọ́wọ́ ṣíbí á sì máa sọ wípé owó yẹn ò sí lọ́wọ́ mi o, ọwọ́ ìjọba ló wà? Can she dare say that? Something that has even gone global. Tó ti fẹjú báyìí, we should continue to say that pé ànáwó ọwọ́ domestic violence ìjọba lówó wà. We should continue to say that. Ìkà ni ẹ́. Ìkà òun ni ẹ́ Dorcas. Kò dẹ̀ sẹ́ni tó béèrè lọ́wọ́ ẹ pé aṣọ wo ni ìyá ìbejì wọ̀? Kí ló ṣe ìyá ìbejì ni wọ́n ń béèrè lọ́wọ́ ẹ?